Aseyori Ademola Adeleke apá kejì tí mo wí ló wọlé wẹ́rẹ́. Ologundudu gbede ó ń gbóná fẹlifẹli. Òru fẹ́ òru kọ̀. Ojúmọ́ ò ní ṣàìmọ́ Ademola Adeleke ló nígbà. Ademola ní ká dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ mà ṣe o. Fún dídúró gbẹ̀ngbẹ̀ yín lórí òdodo àtòótọ́. Gbogbo ẹni tó ń ṣe tiwa àtẹ̀yìn tẹ̀ tí ìlérò àti ṣe tiwa mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun. Àsìkò mi dẹ gbogbo ayé lọ́rùn kò sógun kò sí rògbòdìyàn. Dídúró ṣinṣin yín ló fi mí lọ́kàn balẹ̀. Mo kẹ̀dẹ̀ ń dúpẹ́ mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo oníṣòwò pẹ̀lú òṣìṣẹ́ ìjọba ibi tó ti ń ṣe empowerment lóṣogbo ló ti fohùn ránṣẹ́ Ológundúdú mo wà ń bẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ rántí o. Gbogbo ẹ̀yin olólùgbọ́ gbogbo olóríire gbogbo àwọn èèyàn tó ń fẹ́ tèmi fúnṣẹ́ tí mo ń ṣe. Mo dúpẹ́ wípé ẹ dúró gbẹngbẹng ẹ tún padà lẹ́yìn èmi gan lára. Ẹ̀yin tó Ológundúdú ní Nàìjà nílùú òyìnbó mo dúpẹ́ ọpẹ́ mi pọ̀. Ṣé ẹ rántí ó ti lé bí oṣù méjì tó Ológundúdú ti ń ròyìn Adeleke fúnṣẹ́ rere tí ń ṣe. Iṣẹ́ ojú ọ̀nà nìkan la sọ nínú orin tó kọjá lọ. Táriwo gbalé tó gboko. Ọ̀pọ̀ ìlú ni wọ́n ti ń bá mi jà pé kí ló dé tí wọ́n ṣàlàyé gbogbo títì tó ṣe nílùú tiwọn níbòmíì. Mo ti sọ fún yín pásìkò tó mi. Àṣeyọrí iṣẹ́ Ademola Adeleke lọ́sùn àwo orin 8 ò lè gbà á. Ká mọ́ dalúrú pọ̀ mọ́ sàpà ni mo ṣe ń ṣe lẹ́sẹlẹ́sẹ. Ètò amáyédẹrùn kan tó ṣe ni mo tún fẹ́ ròyìn fáráyé Cooperative and empowerment. K'Ademola tó dé ètò ẹ̀yáwó kan ń bẹ nígboro táwọn iléeṣẹ́ microfinance kan ń ṣe. Ẹni tó bá ti yáwó níbẹ̀ gbọ́múlé láǹtà lówó wọn. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lónítọ̀hún gbà à ń kọ́ọ̀bù lọ́wọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀. Ẹni tó bá fẹ́ kóra rẹ̀ sí rògbòdìyàn kó lọ yáwó lápò kó wò bí tí rí. Ohun tójú wọn rí ló gbomijé lójú Adeleke lọ́jọ́ kan tó fi ní pé kí ló dé ayé ṣe wá lé kokoko bí ojú ẹja. Owó gbọ́múlé láǹtà owó tìdíbata owó tó ṣe pé tẹ́ ẹ bá ya tán ẹ ní lè rórun sùn owó tí ò ní balẹ̀ àyà. Ọ̀pọ̀ àwọn olówó sogúndogójì yìí ò ní jẹ́ sinmi. Gbogbo wa la mọ̀ tójú ẹni tó bá yárú owó wọ̀nyí ń rí. Owó tí wọ́n yá tí wọn ò ní sinmi ni owó pákáleke owó tí ò ní balẹ̀ àyà. Lọ́dún kan owó yíyá yìí di ọ̀wù ó dogun ọdọdẹ láàrin àwọn Haúsá pẹ̀lú Yorùbá nílé Ifẹ̀ tó di rògbòdìyàn ńlá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jólé tí wọ́n ń para wọn lọ́dún náà nífẹ̀. Owó ńlá lówó gbọ́múláǹtà owó burúkú ni owó lápò owó síjì owó àwọn tìdíbata. Bóbìnrin ò fẹ́ dọ́kọ tẹ́lẹ̀ nígbà tí ó bá fẹ́ rówó dá padà ńkọ́. Dandan ni kó nasẹ̀ sígboro. Ọ̀rọ̀ ìyàwó bíṣọ̀bù kọ́ ọ̀rọ̀ ìyàwó ṣífì máa mú kọ́ dandan ni kó yan lọ́kadà lálẹ́. Kò pọ̀ nínú ọkùnrin tó ń gbarú owó wọ̀nyí nígbà tó ṣe pọ́kùnrin ọ̀lọ́mú tó fẹ́ gbélé láǹtà. Onírúurú erékéré ìṣekúṣe ni wọ́n máa ń fi wọ́n ṣe. Èlé tó ń gorí owó wọ̀nyí ó ti pọ̀ jù ni wọ́n ṣe ń tì wọ́n mọ́ tọ́lẹ́ẹ̀tì. Ìgbà táṣíwájú dé ìyẹn gómìnà Ademola Adeleke táyédáyé onímọ̀lẹ̀ tí ń jẹ́ Demola torí pé grassroots politician lòun ó súnmọ́ra alé súnmọ́ra oko. Ó wá pé gbogbo ẹni tí wọ́n jọ ń ṣèjọba rẹ̀ ó ní kí ni ká ṣe lórí ẹgbẹ́ alájẹsẹ́kù tó sọ gbogbo ìyàwó olédà lágbèrè lọ́jà. Ẹ̀yìn ìpàdé tó bá wọn ṣe tó bá iléeṣẹ́ Ministry of Commerce and Industry ṣe ni wọ́n wá yọ iléeṣẹ́ Cooperative and empowerment kúrò lọ́dọ̀ wọn. Àwọn wá dá iléeṣẹ́ Cooperative and empowerment lọ́tọ̀. Dídá t'Ademola dá wọn sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ẹ wòrán lọ́wọ́ tó ṣe. Ó ránṣẹ́ pé gbogbo ẹgbẹ́ alájẹsẹ́kù lóríṣiríṣi ó bá wọn sọ̀rọ̀ láwọn cooperatives tó ti rẹ́gísítà lábẹ́ ìjọba làwa ń wí o àtàwọn èyí tó dá dúró lábẹ́ pípéjọ àpérò wọn ló ti wí fún wọn pé ẹ̀ní gbọ́múlé láǹtà mọ́ ẹ̀ní tìdíbata. Gómìnà Ademola sọ fún wọn irú ètò tó làálẹ̀. Ó kọ́kọ́ gbé 1.5 billion ó gbé kalẹ̀ fún gbogbo olóríire gẹ́gẹ́ bí àrídùnnú. Ó kọ́kọ́ gbé yẹn kalẹ̀ kí wọ́n ṣàfi bẹ̀rẹ̀ nǹkan kan. Ó ní kí wọ́n máa yá ọmọ ẹgbẹ́ wọn lówó láì ní íńtírẹ́sì.
ó sọ fún gbogbo olórí ẹgbẹ́ ẹ má yá wọn lówó ẹ má gbèlé kankan lórí owó tẹ́ ẹ bá yá wọn. èrò pariwo gèè wọ́n fò sókè wọ́n dúpẹ́ wọ́n kọrin lóríṣiríṣi f'Adeleke tí gbogbo èèyàn ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. inú gbogbo èèyàn dùn àwọn onígbọ́múlé láǹtà wọ́n bẹ̀rẹ̀ sí ní kó gbá sílé wẹ́rẹ́wẹ́rẹ́. ayédáadé gbogbo ìyálọ́jà wọ́n rí tura gbogbo olùṣòwò ló ń ṣàdúrà fún Démọ́lá wọ́n ní lórúkọ Olúwa ó padà sípò. ìgbà èrò wa lọ bí omi lórí Cooperative Society. èrò lọ bìbà nítorí àti yáwó t'Adeleke kó fún wọn ó wá di pé owó tí ń bẹ ńlẹ̀ ọ̀kárí mọ́ ni gómìnà Ademola ó ní kí wọ́n kúkú lọ dá sílẹ̀ ní local government council káàkiri tílé tóko. wọ́n ṣe gbogbo rẹ̀ tán ní local government councils owó wa kárí wọ́n pínwó títí dé iléeṣẹ́ ọba. ètò t'Ademola Adeleke ṣe ọ̀hún kò kúkú yọ area office sílẹ̀. gbogbo ìṣekúṣe táwọn obìnrin ń ṣe tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ kí wọ́n lè rówó lápò san ọwọ́ à ń di wẹ́lo agídí gbogbo lówó àwọn tìdíbọta ọwọ́ àrọlẹ̀ wọ̀. ẹni tẹ́ ẹ bá tún wá rí lásìkò Adeleke yìí o obìnrin tẹ́ ẹ bá rí tí sì ń dọ́kọ nígboro ohun tó fẹ́ ṣe ní í ṣe kì í sọ̀rọ̀ àti sanwó ni wọ́n ń wá kiri. owó Cooperative tìjọba Ọ̀ṣun ó ti wà ní gbogbo local government káfàtà. ẹ jẹ́ kó yé wọn pé lọ́sùn t'Adeleke là ń ṣe t'Ademola Adeleke là ń ṣe nípínlẹ̀ Ọ̀ṣun ẹ jíṣẹ́ fún wọn. Ademola Adeleke là ń fẹ́ o. àwa ò falágídí Olúwa ti bá wa tàn mọ́lẹ̀ sípínlẹ̀ Ọ̀ṣun ẹni tó bá fẹ́ fọwọ́ bògo òṣùpá tó fẹ́ sọ̀mọ́lẹ̀ wa dòkùnkùn kó báyé lọ kórì sínú ọ̀tẹ̀. ẹ dìde ẹ tara ṣàṣà ẹ jẹ́ kí tilé toko gbọ́ pé tiwa l'Adeleke Nurudeen Jackson Adeleke Ademola gangan làwa ń fẹ́ lọ́sùn dancing governor là ń fẹ́ dancing governor ló wù wá. a fẹ́ mọ jíjó aláyọ̀ lọ́jọ́kọ́jọ́ a fẹ́ mọ dúpẹ́ Adeleke làwa ń ṣe. àsíá Adeleke kọ́mọ fẹ́ lẹ́lẹ́ kọ́mọ fẹ́ lẹ́lẹ́ kọ́mọ fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ademola Adeleke ni ẹgbẹ́ lárugẹ gbogbo èrò. Ademola Adeleke Nurudeen Jackson Ademola Adeleke làwa ń fẹ́ o. ẹni tó ń bá wa sọ̀lúdẹ̀rọ̀ tí ò dáríwó ó ti wá ń dáa kò dáa mọ́ kò ní kàn wá lọ́sùn. kárẹ́ni tó ń ṣe rere kí wọ́n wá níkà làwọn fẹ́ gbé wá. àwa ò jà àláṣọ ọjà ẹ mọ́ gbéjà wá ọmọlúàbí là wá. àwọn oníjàgídíjàgan àfẹ́ wọn níbí. ẹ dìde gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ọmọ kékeré àgbàlagbà àlejò ọmọ onílé ọ̀yá ẹ bá wa gb'Adeleke yìí lárugẹ. amọ́roro bí iná alẹ́ ẹ wò ó ti yọ bí òṣùmàrè. Adeleke ò ní ìlówó ọmọ aládé la fẹ́. Ademola ni ẹ jẹ́ wá ṣe gómìnà wa lọ́ṣun bọ̀dá ẹ má dalẹ̀ irú ẹ lọ sóko bòmíì. Nurudeen Jackson Ademola Adeleke aṣíwájú ẹdẹ ló lọ́ṣun Ọ̀ṣun ló la aṣíwájú ẹdẹ. ọ̀yá ẹjùrù bẹ́ńbẹ́lẹ́ ẹjùrù f'Ademola àkíkà. ìjọba Ademola Adeleke níjọba àkọ́kọ́ tó kọ́kọ́ ṣayédẹ̀rọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. ìjọba eléyìí o ìjọba ìmọ́lẹ̀ ló kọ́kọ́ dárú eléyìí láṣà nípínlẹ̀ Ọ̀ṣun tọ́wọ́ amáyédẹrùn pátápátá. ó tún wá múṣẹ́ gbogbo aláàbọ̀ ara ní kókó ó mójútó wọn. Ademola Adeleke ló jẹ́ káwọn abarapá mọ̀ pé wọn ò yàtọ̀ sálára pípé ó fún wọn lágbára àǹfààní láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ò lábùkù. gbogbo aláàbọ̀ ara ó fún wọn níṣẹ́ ó ní kí Cooperative ó yá wọn lówó láti ṣe nǹkan kan. ọ̀pọ̀ ló yáwó tó ra POS tó ra umbrella tó
tó ra tábìlì àtàgà àjòkó tó dúró sójú kan tí ń pawó ẹ̀ nírọ̀rùn. èyí tó lágbára láti kiri ọjà Cooperative yá wọn lówó wọn kiri ọjà. gbogbo onírúurú ẹgbẹ́ ni wọ́n wá yáwó ní Cooperative. ohun tínú mi dùn sí ni pé gbogbo ẹni ayálówó ni wọ́n ń sanwó padà lóṣù. Cooperative College tó wà lọ́dẹ Òmu tó ṣe pé gómìnà Adeleke ìjọ́sí ló gbé e kalẹ̀ tí gbogbo ìjọba tó wá lẹ́yìn rẹ̀ ò ná ní mọ́. Ademola Adeleke wọ́n ti sọ pé onílùú òní fẹ́ ó tú. ó ti lọ síbẹ̀ ó sì ti gbé dìde. ẹgbẹgbẹ̀rún mílíọ̀nù ló ná Ademola ṣe bẹbẹ àwọn ọmọ iléèwé tí wà ń bẹ̀. sẹ́nẹ́tọ̀ aṣíwájú gọ́vnà Nurudeen Jackson Demola Adeleke òun ni gómìnà tólúwa ló ń padà bọ̀ pé yóò sì padà wá jíṣẹ́. ó ti ń ṣe bó ti wí lórí empowerment tilé toko. ọ̀kàrẹ̀ Ademola Adeleke kú kalẹ̀. ọkùnrin takuntakun lójú ogun. ọkùnrin àgbàlagbà pákídárì bàbá àgbàlagbà bàbá àgbàlagbì. ẹ̀yin òkúkú lè rí ntádélékè ń ṣe. ojú yín ti fọ́. ó pẹ́ tá a ti mọ̀ yín lọ́ta ohun rere ni. ọ̀rọ̀ yín ọ̀sàjèjì sí mi tẹ́ ẹ bá ń bú Adeleke ní kọ̀rọ̀. ẹ̀yin mú yín mú imú yín kùrégéjá ẹ sọ̀tẹ̀sọ̀tẹ̀ kàkà kẹ́ ẹ ga sókè ńlẹ̀ ń kúrú. wọ́n lágbo yín ti tán nígbà kan tí wọ́n ń fún yín mu. ẹ̀bẹ̀ ni mo bá Demola Adeleke kó fún wọn lábẹ́rẹ́. agídí ọ̀ràn ẹ fi t'Ademola kọ́gbọ́n bàbá oníwà tútù. gbogbo èèyàn pátá l'Adeleke torí wọn gbé Cooperative yìí kalẹ̀. ẹnikẹ́ni ló lè lọ yáwó ṣiṣẹ́ bí ìṣẹ̀lẹ́gbẹ́jẹgbẹ́. ohun tí wọ́n ń fẹ́ ni kí wọ́n ti forúkọ sílẹ̀ lọ́dọ̀ ìjọba. Ademola Adeleke kò torí ọmọ ẹgbẹ́ PDP lọ́sùn ṣètò alájẹsẹ́kù tó wáyàmì. bí sọmọ APC bí sọmọ PDP bí sọmọ ADC bí sọmọ RIP kí gbogbo yọgbọ́ gbogbo wa la láǹfààní ṣètò oríire tí ń ṣe. tó bá ti wọlé ẹlẹ́ẹ̀kejì kò ní dáwọ́ dúró. ìmọ́lẹ̀ ti wọ ìpínlẹ̀ Ọ̀ṣun. òkùnkùn ẹ paradà. oríṣiríṣi ló ti wà nílẹ̀ lórí ètò empowerment tí ń ṣe. mọ́tò ń bẹ fáwọn tó fẹ́ mọ́ fi kérò ní pópó. ọ̀kadà irinṣẹ́ ajórun mọ́sìnì lóríṣiríṣi tí wọ́n fi ń ránṣọ. irinṣẹ́ POS ó wà ńlẹ̀ jaburata. irinṣẹ́ káwọ̀ọ̀ṣì ọ̀gbẹ́yìn ọkọ̀ ń bẹ fúnṣẹ́ oko àdápọ̀. bóyá lẹ tiẹ̀ gbọ́ níbí pé ọmọ bíi 2000 l'Ademola Adeleke kó sẹ́nu iṣẹ́ kíkọ́. wọ́n ń sanwó iṣẹ́ fáwọn tó ń kọ́ wọn. irinṣẹ́ tí kálukú ó lò tó bá jáde lẹ́nu iṣẹ́ ó ti wà ńlẹ̀. ṣé ẹ ti gbọ́ ti computers and laptops lóríṣiríṣi. Ademola ti ṣètò débi pé kọ́wọ́ ẹnikẹ́ni ọmọdìlẹ̀ nílé. irinṣẹ́ bíríkìlà irinṣẹ́ kápẹ́ńtà àti irinṣẹ́ tí wọ́n fi ń gégi. jẹnẹrétọ̀ ń bẹ nínú gbogbo gómìnà tó ti wá sípínlẹ̀ Ọ̀ṣun ta ló dárú ẹ̀ láṣà. àwọn òṣìṣẹ́ t'Ademola fún lápọ́ńtímẹ́ǹtì aṣoríire nípa wọn. ẹ lọ wàrà tí wọ́n ń dá irú chief of staff Alhaji Akínlẹ́yẹ ojoojúmọ́ gudugudu ló ń ṣe láàfin. ìrànlọ́wọ́ tó ń ṣe fáwọn èèyàn òṣèkó ọlọ́lá wa ń kọ́ SSG ògbẹ́yìn. gbogbo wọn ò dúró de gọ́vnà Adeleke. ẹ worú sí kò mọlẹ̀ ẹ wàrà tó ń dá nílé Ifẹ̀. ẹ tún wọ̀gá ẹ̀ tó jẹ́ kọmíṣánná fún Cooperative and Employment. gudugudu ní í ṣe. ohun tó ti gbé ṣe lórí Cooperative a lè ròyìn tán. ó tún ń ṣe tiẹ̀ ó tún ń dáni lọ́lá láàyè tiwọn nìkan. Honorable Báyọ̀ Ògúngbàǹgbé mo kan sára sí ọ wà láì. ẹ wètò alájẹsẹ́kù pẹ̀lú arónilágbára ìyẹn empowerment tí wọ́n ṣe nínú wa ń dùn lé lórí. ẹ wo àwọn àrà tó ń dá. gbogbo wọn pátá wọ́n gbéṣẹ́ Adeleke yọ. Honorable Isaac Dúrójayé empowerment tí ń ṣe nílé Ifẹ̀ ó kọ̀ròyìn. gbogbo ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni wọ́n ń promise Adeleke pé kò nìṣó wájú pé gbogbo wa là ń bá ẹ lọ. gẹ́rẹ́gẹ́rẹ́ làgbẹ́ ń wọ́ tọkọ ẹ̀ lẹ́yìn gẹ́rẹ́gẹ́rẹ́ ni gbogbo wa ń bá ọ lọ. ọ̀rọ̀ ìlú kọ́ ọ̀rọ̀ mọ̀lẹ́bí kọ́ ilé Ademola ni gbogbo ọmọ Ọ̀ṣun rè. ọ̀rọ̀ pé lágbájá ń ṣe PDP kọ́ tàbí èèyàn kan ń ṣẹgbẹ́ APC kọ́ bójọ́mọ ẹgbẹ́ Labour Party kọ́ gbogbo wọn la ti gbé sórí òṣùwọ̀n. òdodo làwa ń wí òdodo làwa ń sọ kì í ṣe pa dédé parapọ̀
wípé Ademola Adeleke là ń bá lọ ẹgbẹ́kẹ́gbẹ́ la lè ṣe ṣùgbọ́n lọ́jọ́ ìdìbò Ademola ni gbogbo wọn la ti gbé sórí òṣùwọ̀n kò jọra wọn àwọn ti lẹ́bọ lẹ́rù àfẹ́ wọn mọ́ a ti ṣèdánwò fún gbogbo wọn Adeleke ló páàsì. Ologundudu mo sì ń lọ sórí ètò ẹ̀kọ́ tádémọ́lá ṣe tó ṣe pé yóò sì tún kọ̀tínú tó bá padà dé àṣeyọrí Ademola ńkọ́ tó ń bẹ lórí ètò ìlera gbogbo àṣeyọrí rẹ̀ ni wọ́n sì tún ṣàlàyé nínú rẹ́kọ́ọ̀dù tí ń bọ̀. mo rí lójú ewé ìwé ìròyìn táwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ń dúpẹ́ títí dórí ọmọ tó kiri pọpọ́ọ̀fù lójúde tó ń kiri lọ àsìkò ọ̀hún lọmọ ọba Ademola sì ń bọ̀. àìmọye aláboyún tó ń dúpẹ́ lọ́wọ́ gómìnà lórí ohun ribiribi tó ṣe fún wọn. àwọn ẹgbẹ́ onímọ́tò gbẹ̀yìn gbogbo National Union ló ń dúpẹ́ ó introduce wọn sí Cooperative wọn wá yáwó ra mọ́tò ń bẹ̀. Gọ́vnà Ademola Adeleke ìlú fẹ́mi lóye 1 ọmọ ẹdẹ mọ̀kú àrógun kú iṣẹ́ o. Adeleke mọ̀kú àrógun ọmọ ajílàlá ọ̀ṣọ́ ọmọ afọjọ́ gbogbo dàbí egbin ọmọ òṣùwọ̀n tí gbogbo nǹkan ọmọ gbọ̀n ká ẹ̀bìrì ọmọ tìmì àgbàlẹ̀ àpò òrókò nílé ẹdẹ ọkùnrin kìràkìtà fẹ́nu ọkọ̀ sọ́lẹ̀ kò. àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun a kì í ṣàfibí sólóore gbogbo iṣẹ́ tó ti ń ṣe ló tẹ́ wa lọ́rùn gidigidi. a mọ rírì rẹ bàbá gbogbo wa pátá nípínlẹ̀ Ọ̀ṣun tìẹ la ṣe gbogbo olóríire lọ́ṣun ọ̀nà rèé ẹ máa bọ̀ lójú ọ̀nà. ọ̀rọ̀ jàkọ́ ladies and gentlemen gbogbo yín la pè ẹ wá wọ ọkọ̀ ọ̀gbàlà ẹ wá wọ ọkọ̀ Noah oríire dé gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tọ́pẹ́ tí wọ́n ti lọ ẹ̀yin tẹ́ ẹ ti rìnrìn àjò lọ́jọ́ tó ti pẹ́ ẹ wá wo Ademola Adeleke tí ń dára. ẹ jẹ́ mọ́ fetí sọ̀rọ̀ bàbá sọ pé àárín tiwọn ni wọ́n ti ń sọ pé Olódùmarè ló ń bá wa sọ̀rọ̀ ìgboro ò dáa ìlú kan gógó òdodo ni. mo fẹ́ kó yé wa pé kò sí ní tó kan Adeleke lórí pé náírà lọ òkè ọlọ́ọ̀lẹ̀ tàbí dọ́là lọ òkè ọlọ́ọ̀lẹ̀ kálukú ló ti lójúṣe wọn tí wọ́n ń ṣe lórí pé àrèpora kò sí ní tó kan Adeleke ń bẹ̀. gbogbo ojúṣe tó jẹ́ ti gómìnà l'Ademola Adeleke ń ṣe kò kówó jẹ gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí wa tó jẹ́ tojúṣe ẹ̀ ló ń ṣe ló tún fowó ara rẹ̀ gbọ́ bùkátà Ọ̀ṣun. mo rínú mo róde Ologundudu ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú kì í dédé mọ sọ̀pọ́ọ̀tì èèyàn. tí wọ́n bá bi yín léèrè wípé ta ló ròyìn àṣeyọrí Ademola Adeleke lọ́ṣun kẹ́ ẹ sọ pé kúnlé yín ni èmi Kúnlé Ologundudu ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú ọ̀kan ṣoṣo ọmọ líle tó dù àbí ohun tójú wa rí ní rere là ń ròyìn.